gbogbo eyin prophet PLC kini mo pe yi prophetess PLC emi ose meta lo ma bale o ti lo sori TikTok you are sick in your head she social media lo so yin di woli PLC ni show lo so yin di woli TikTok ati total experience ati total experience and you know followership are gullible. You begin to release rubbish on social media. At the end of the day, one more stupidity they will rub it on Celestial Church of Christ. I think enough of that. And listen, meet one by one, but we at work by the story social media. That lost stop. Àwọn bàbá wa ọkùnrin kan wà lẹ́kọ̀ọ́ yìí mo sọ ọkọ̀ ètí kù ó ti di tẹwétẹgbò ń sìn ó ṣe wòlé ọkẹ ẹlẹ́rùn mú lílànà church gbólóhùn kan ni wọ́n sọ fún wọn ni kò sójà ni wòlé ọkẹ kọ́ lọ́n tó pé bíi bàbá johnson ṣe dúpẹ́ who say you are a wòlí ẹ̀mí tó wà lára ẹ̀dẹ́ sálọ kò rí mú mọ́ títí lónìí ó ti di tẹwétẹgbò. Ọ̀rẹ́ mi ni wọ́n ń pè ní Wole Matthew. O rò pé àwọn ẹ̀mí ìbáwí yóò sí mọ́ ni? Wá bá mi. Jẹ́ ń bí ẹ kí n sọ pé ayé ìwòlì. Kó padà lórí social media kó sọ pé ọmọ tó ń ṣe. Àtijọ́ yẹn náà ló máa bẹ̀rẹ̀ sí ọmọ tó ń ṣe. Ọkùnrin kan da jìdá nínú choir stand. A fẹ́ lọ ṣe bẹ́rí ẹnìkan l'Ekiti. Oni gita ba lo wo lo igba e gbeti si keyboard bass gita ati lead nikan lo wa lo ni gita ba lo wo lo wo le oke ni wo lo oni be ni ta wo le oke ni da do bale won da do bale won to pankele 12 sidi gende to ti niyawo ni o ngba won to si don wo le oke ni so ri gita to lo ta yen wa lo ma ta la beverage ko ta la beverage o sugbon titi do ni ko ti ri mu o Michael Agbeye gbogbo àwọn tí mo sọ wọn lórúkọ wọn kú they are not dead àwọn tó bá mọ òkè àdóláyé àwọn jẹgẹdẹ bínú kúrò nínú choir stand lókè àdóbáyé nínú ẹsìn gbogbo ọdẹ tó jáde choir and revolt bàbá nunayọ ni wọn tó jáde mo ń gbọ oya ẹ máa jáde lọ wọn ní ìdàtí bẹẹ pariwo ayọ ọmọ bàbá nunayọ ó ti ní ìyàwó lónìí ó ti ní kó. Ọmọ yìí jù lọ ọmọ kékeré ó ju ayọ̀ lọ nígbà tí wọ́n gbé ayọ̀ sórí chair tell them èmi mo sọ bẹ́ẹ̀ o wọ́n gbé ayọ̀ sórí chair lọ́jọ́ ìkórè kó máa kọrin kó gbé microphone sẹ́nu báyìí ayọ̀ ò ju báyọ̀ bí akọrin òkè àdó ṣe revolutionize orin inú ìṣẹ̀lẹ̀ nìyẹn àwọn ló kó omele méjì gangan méjì nkankan wọnú orin ìṣẹ̀lẹ̀ o and that was how the revolution of music in Celestial Church of Christ started. Gbogbo àwọn jẹ́gẹ́dẹ́ àkó àwọn ọ̀dà lónìí wọ́n ti di tán. They need to sanitize the system. The system is in trouble. Prophet and prophetess, you are creating more problems. You are not a vessel to honor, you are a vessel unto dishonor.